Oruko temi ni Ezekiel Atilola ti gbogbo imo si Tombolo. Awon kan ma pe mi ni nilu Olorun won mo mi ni Esho. Be ni the industry. Won mo mi ni Tombolo. Mo je omo bibi ilu Aguare. Mo lo lewe primary school, LA primary school Aguare. Leyin na okuro nbe. Mo lo secondary mi ti e jade secondary na tori mi nkawe pupo. Tori pa gidi mi po ko je ni lo lewe. O fun di eleyi. Won mo mi lo si ilu Eko mo lo re kose furniture. Mo pari se furniture ni 1984. Won mi wa sile. Won mi pada si Aguare tori pe emi ni okunrin kan sonu omo ti mo mi bi. Ko ye ki n gbe ilu Eko tori pe mo je alagidi kan omo. Leyin gba na bi mo se dele nu o delu oke pada ni 84 yen mo wa wo pe ti ma wa mo wa nile yen ma wo pe mo fe lo ma rin mo le rin gbogbo ilu Aguare ma ru ntan laarin wakati kan mo ti pari ilu ma ki lo ku ti mo fe se bayi ma lo sun laago mejo ni mo ta je bi enikan to fa ma rin rin kidi pe gba to di 85 mo bere se bo bere ni December 84 yen December 84 yen awon kan won bi awon Aguare ngba yen boda yen ko boda yen ni boda boda rabiu o gilese ngba yen o mo lulu o se gbo ebe ti ese to ge yen Olorun o je ko le fi se kin dara beti o ko group kan jo ngba na won se theater ngba yen so gba temi o de ni bi kan temi lo mo ku lo ku won rodo leyin ki sa ma rin lo ki de se kin mo sa lo mo lo join won ngba yen asa jo se so guru ato ya awon yen mi kan to da Adegun Theater le Adegun Theater group awon Matthew obo Alani Agbeloba awon Femi gba Alani e ti ku bete Matthew Agbe Matthew obo yen won si wa disin so leyin gba na won tun gba ball mo ball gba gan so leyin gba na ni awon oga lawo Alao Sorunke ti won ti pa ise won di eni to je oni theater ti gbugbu agbaye mo le ni nigba ti won wa ton wa si Aguare won wa se igba na won gbe to owo eje egbinna te kaakiri yo igba temi o de ni ko lo mo lo n ba we ni mi mo le tele won lo ni pe awon temi n wa gan lele be mi ti tele won lo ni e para wa meet mi ati ojupa gogo asa jo wa nbe ojupa gogo otunba yen ti won ti salise leni kolon ba foriji kolon ba forunke awon to fi sile kolon ba daabobo won so mo sa join won ta jo nse ta jo nlo kaakiri ajo nlo kaakiri ajo nlo kaakiri be igba to ya sa gugu ako leyan gala ngba yen no a ti ko leyan gala mo kan te mo tele won lo si badan ajo lohun gbe badan papo nku dagbere n late me satele won lo asa jo wa leyan gala ngba na a lo to a je lo to kan ni a lo to kan ti mo gbe mita le ba mi mita le wa mo kan gbe wa ni awa se poster tan ba gba to lo awa si ikire gba de kire ata atu gba gbangan lo ata atu wa gbe to wa si edun abo gba ti mo n koja lebu edun abo ni jeta bi jo mo ko lana mo pe ilu yi ni won ti mu le do ti mu wa re o so ata ipenija sa po ni igbati ta sa se ta n gbe to kiri ngba na so le nigba yen ni emi ati ojupa gogo oga mi le ojupa gogo tori ohun lo kọmi lin bi yen sin heart asa wa leyan gala wa to ya tawon obi mi wo pe kini mo n se kiri yi mo kan ririn were kiri a n sere theater ekini ko mo buruku ni se theater but won a da mi pada ni 87 won a lo wa se Lonadep fun mi mo wa se Lonadep amo mo se wa Lonadep yen na bayi Ibadan yen mi o file
man lo ba ni ma ti gbowo osu bayi elo la ngba ngba na lo won fun mi ni 195 naira ni la ngba ni ona debt ngba na no ba yowo gba yowo awo tori ise carpenter le mi fi wole si bi ona debt ngba yen so nigbati mo sha mbalo ton ba tin ni program kan ni badan mo ba ti gbowo bayi mo nsa lo badan ni ma lo ki won badan ati ore mi ojo pagogo mo ni fe to po gan ojo pagogo tori pe ti e ba sohun ni mi ni sin di se theater yi loni ohun le ye kon mo mi ohun lo le ye ki ohun lo ye ki mo nkan ti mo le se ni di se yi dona olohun fun mi character olohun fun mi ni ebun kan tori tin ba joko tin ba tinu ba nbi mi ore tinu ba joko bayi tin ba wo bayi oju mi ada bi oju ekun ni ara kini ti e ma bi mi oju mi ni o ni oju mi o ni seri so be lo ta fi be si rin ajo yen be ni kete ti mo ku leyin oga la o ti mo para si le pada ti awon ojupago na tawon na ku lodo ti gbogbo na ye ta ya ku leyin oga la ojupago gbe o gbe to wa si lodo wa ngba na a to gbe to yen wa mo se ri won inu mi dun gba na mo ti en gba bolu ojo ton de bayi won ni awon de mo ni emi ni match ni tede lo ni mo ni ball mo fe gba ni mo ni match mo fe gba ni shakini ola amo aniri asale ni eje kin lo to ba ti di lola ti ba ti pari ball bayi ma ni pari match mu nbo wa emi sa fi lo si mo arrange gbogbo nkan ton ma se mo arrange ele fun won emi ma fi lo si mo ma fi lo si shaki be to kan mi o ko lodo won nigba na lohun lo mu awon meje aba me fa na wan gba yen ohun ya yawo won to salaisi ya dami kolon ba mi forunke ata won mo to file kolon ba mi dawon si kolon ba mi wo won eni keji ya ayo ati boy kan pe ni baba eke ati kutanti oda to bi melo kan la nse to yen bi emi se pari ball ni sakwa emi na mo a join won pada nle ni won ti ro yin gba ojo pa go buja ka o njo gan o je kini kan mo iju ari kila ori mi de ma wu n te ma ti ri ma ti ren to le sise bayi to ji pa go ati gbe ya le mi no gbe omele ma ti mi ma ba sun mi lo ma lo ya lo ejo alanu lolorun alaanu ona lolorun adupe lolorun bo ju gbogbo e lo mo ko eko to po gan lara ojo pa gogo o ko mi ni nkan to po gan tori pe ninu gbogbo industry le ni ko ten to mo character mi leyin ojo pa gogo ko sen to mo character mi to je pa ohun to le play le o mo nkan ti mo le se o mo ti mi le se mo dupe lowo ojo pa gogo tori pe o je nikan to je pe to ba wo yan bayi to ba wo sakun yan bayi a wo pe eni yi o ye ko le se nkan kan bayi to ba de se nkan kan bayi le jade o mo gbedi fun tori pe o wo mi pe eni yi iru o ye ko le se nkan bayi mo de dupe lọlọrun pe bi won se bo se fese mi lebe pe ya ma se nkan bayi se nkan bayi olorun de fun mi se mo ti dupe lọwọ olorun mo dupe lọwọ awon na tori pe mi o le gbagbe tori mentor mi ni ojo pa gogo torun lo je ki awon eyan mo mi le ni mo ri ipenija tori pe ìgbà tí àwọn òbí mi dìde pé mi gbọdọ̀ ṣe tíátà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣe mí ọlọ́run ò kàn pa mí ni ọlọ́run ò fi mí lé wọn lọ́wọ́ ni nídìílé bàbá torí pé nígbà náà lọ́run tán ní pé mi gbọdọ̀ ṣe tíátà mo ti mọ padà sílé báyìí eégún mọ ọlọ́run gbé eégún báyìí wọn lọ dá eégún sílẹ̀ torí pé wọ́n bá mi fà á gan torí mo jẹ́ alágídí kì í fẹ́ kì í gbà nígbà tí mo padà sílé tán tí bọ́ọ̀lù náà tí a stop bọ́ọ̀lù ńgbà yẹn tí ẹnìkan kúnnu wa ń gbà yẹn
ti won ni ka ma gba ball mo mi bo pa ma gba ball mo bi bo ba lenu se o na depin na mo ti e wa ti mo fi lo si ni mo fi lo si ilu kan ton pe ni lua don wa so odun egun ni lu yen ma wo pe odun egun egun o lo lagba egun o lo je egun to le na ore to le na ore to mo ore na dada ni lu yi ni lua ilu a oke o mo ba legun kan won daruko awon egun kaka bi gba egun le are oje won daruko egun lale kan pe ohun lo tun je egun to le da ta pe o na o je egun odo tun da egun lale kan won ni owo mi le mi o fe owo e ta je ke mi gbe emi kan emi fe gbe ni mo de di jona mo ba lo gbe egun won gbe egun yen fun mi gbara ti won ko gba egba ti mi won ko jade bayi awon osise ijoba to wa nilu yen mo ko ku egba bo to re dija to re be di tolopa ko di si kan mi egun ti lo nti e be lo ngba ta nse egun na ni luwa na lori sirisi egun eko ade agware ma pe egun eko egun egun emo ti mo da egun e ti mo se egun eko re emi atore mi kan ti to salaisi ngba yen be ni oyin loye te ba de luwa leni emi atore won lo ore iyo re no ore iyo re akubara won e yara won ama ti yara wa yi o ati yara kọlọn ba nfọrun ke benjamin oyin loye te ba de agware leni e re ti won se ire kan si orita nbe ton fa ofa bayi ire re ni ojo na lohun ti mi n ba se ni ma jamasa abi ti n ba beru ni emi na n ba ti den ti ayoba ti gbagbe loni amọ ngba tọlọn so pe ohun ni emi mi lo mo pada seyin so fun di eleyi pe nija wa gidi tori ohun ton ba mi pe ton ba mi po ni le wa ngba na o lagbara tori aigbegun le wa aisa mo elegun emi egbegun tori egun ogbodo wonu le wa olosha oko ni wa a si gbodo gbegun emi si ngbegun so olohun kan je kin la gbugba awon ogun yen jare mi si logun mo so ogun o chekini kan amo ori ofe olohun mo fi la jade mo fi wa di ojo oniye ojo ti nu mi dunju ojo ti nu mi dunju ojo na ni ojo ti mo bi omo ti mo bi first born mi ojo na ni nu mi dunju pe emi na idolomo tori pe o ye kin ti bi mo tipe but awon wa tinu mi ni se ka ma gba bolu se gbogbo e kaakiri e ko ti je kin ronunu npa obirin but nigba ti mo mi ku ojo ti mo mi ku ni 93 ni mo mi ku pe nigba ti mo mi ku ti o si pe enikan obi pe mo lo ti n bo ki lo ti je ki lo ri kini ti o si yen mo a ronu pe ase looto ni pe ase looto ni owe awon agbalagba ti won ni tomodo ba to loko iloko ni mo wa runu ara mi mo wa se niyawo nigba na ise to gbe mi jade makanje ni ise ti oga mi ojo pa gogo se makanje ni tori pe ise makanje yi ebi e kan kan si o tori mi o ti nigba ta koko ya ejori apata ngba na lo ise ni ejori apata ni won ko fi mi play lead role me nbe ni won ko ti introduce mi e ninu ejori apata yen ti won ba n wejori apata ma wo pe kini gan ti mo se to fun ni bayi tori gbogbo kan ti awon n wo to n wo pe ọmọkunrin o kini mi ma n wo pe kini ma se ni to fun ni sin lẹyin igba naa ni makanje lo se wa jade makanje yen lo wa polongo mi gan inu makanje yen naa mi ma n wo pe n ba n wo bayi tawon ma n wo pe kini ma n wo kini ma se to fun ni bayi kini kan ti mo se to tori koko iye mi ko wa mo pe mo kan se kede ni a ma dupe fọlọrun ọba nkan ti mo n reti lati ọdọ awọn ololufẹ mi ẹnitẹ jẹ ololufẹ mi aanu yin ni mo n bere o ẹ ṣaanu mi tori pe mi o ti produce emi naa dẹ ni awọn ọtan to jẹ itan larin ti mo ni lọwọ ti mo le fi
temina le produce eran mi lowo iran lowo yin mo ni mo bere fun olohun a de ba mi ran yin lowo o olohun a ba mi fun yin se o lekan si oruko mi ni Ezekiel ati Lola ti gbo e mo si Tombolo phone number mi 08 081 02 72 37 39 08 01 02 72 37 39 imoran ti mo ni fun eyin odo sin ni wi pe ni dise wa yi tori ise theater ise to wa oke ni ise to dara ise theater ise to dara ni ise to tete ma je ki awon eyan recognize yen ni ise yi eyan wa gboro pe ni dise pe ko n ba ara ohun je ko to di pe owo ma de abi pe oruko ma de tori pe won ni bi oni ko lo lori ni mu babalawo di fororun ni gbogbo eyan gboro ma ririn to mo e gboro ma ririn to mo ko ma se bo se da lawujo kon le ma ri pe ah awon eleyi awon ton wa su fa oye pe e ma huwa bayi e ma se nkan bayi won de siru nkan yen na imoran mi niyan.